mọ̀. Mọ́tọ́ lórí tí ń bọ́ lára igi tí èyí igi lára pẹ̀tẹ̀ lára máa tù ẹ́. Jùmọ̀kẹ́. Èmi ń dá wọ́ọ̀dà yọjú sí mi. Ẹ wí bẹ́ẹ̀ ẹ sì ṣe bẹ́ẹ̀ èmi náà wá fi bí mo ṣe tó máa fi hàn yín lónìí. Òkúta ayé o òkúta ayé o òkúta ayé o gbà. Àwa fi bí mo ṣe tọ́ àti bí mo ṣe mọ̀ máa fi hàn yín lẹ́nu. Kí ló dé sí wọ́n bí sóni mẹ́ta lórí ọ̀rọ̀ Jùmọ̀kẹ́ ni màá ti rí eyín pé ẹni ibi táwa ní kí gbogbo mọ̀ pé ibẹ̀ ní gbé ayífọ̀mọ́ ọ̀bọ̀ bẹ́ẹ̀ sì láìfọ̀ mẹ́sẹ̀ bẹ́ẹ̀ Jùmọ̀kẹ́ ò ní kúkú kan tí ó kù náà gbà tí mo bá ti wà pẹ̀lú ẹ̀ máa fi rí eyín. Ìwọ rò pé ó ti ṣe mí fẹ́ mi ọ̀rẹ́ mi tó lọ sí ó ti fún mi ní ẹ̀rọ rẹ̀ ṣé ìwọ rò pé mo wá bọ̀ ṣe rí mi èmi gbégbé ìjà ni nígbà náà wá ń kọ́ kí la tó rí gbọ́. Irọ́ ló pa ó yá.